Oluremi Tinubu bá Gomina Adeleke wí bí ìyá ṣe ń bọ́mọ wí ni o. Ìwà wèrè ó ní wọ́n fi ń wo wèrè ní ayé àrẹ́mọ̀wù sí gómìnà. Awuyewuye sì ń lọ lórí ohun tó máa ṣẹlẹ̀ láàrin gómìnà Ademolaadeleke àti aya ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà sẹ́nitọ̀ Oluremi Tinubu níbi ayẹyẹ ọdún mẹ́wàá tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ ọba Adéyẹyè ẹni ìtògúnwùsì gorí ìtẹ́ bàbá rẹ̀ nílùú Ilé-Ifẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá. Fídíò kan tó máa ṣe àfihàn níbi ayẹyẹ ọdún mẹ́wàá Ọọ̀ni náà àmọ́ tó máa ti lu orí ayélujára pa báyìí ó mà ló máa ṣe àfihàn bí sẹ́nitọ̀ Oluremi bó ṣe lọ bá gómìnà wípé kó dẹ́kun orin kíkọ wípé kó sọ̀rọ̀ àpilẹ̀kọ tó fẹ́ sọ níbi ayẹyẹ náà. Aya rẹ̀ tí Ọọ̀ni fi oyè yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Oòduà tó mà fi dá lọ́lá níbi ayẹyẹ náà ó mà ló mà tún lọ bá gómìnà fún ìgbà kejì wípé kó sọ̀rọ̀ tó bá fẹ́ sọ o wípé orin tó mà kọ́ mà ti tó o. Nígbà náà ni sẹ́nitọ̀ Oluremi ó mà ló mà sọ pé orin tí ẹ kọ ti tó, bí bẹ́ẹ̀ kọ́ máa ní kí wọ́n pa ẹ̀rọ gbohùngbohùn máa yín lẹ́nu o. Ìṣẹ́jú márùn-ún ìnlẹ̀ ní láti fi sọ ohun tẹ́ ẹ bá fẹ́ sọ. Ọ̀rọ̀ tí aya rẹ̀ mà sọ ó mà pa àwọn kan lẹ́rìn-ín nínú àwọn tó wà níbi ètò náà, nígbà tó sì jẹ́ ìyàlẹ́nu fáwọn míì tó wà níbẹ̀. Látìgbà tí fọ́nrán náà tó ti gborí ayélujára kan làwọn èèyàn kan mà ti ń sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ nípa rẹ̀. Bí àwọn kan ti ń sọ pé eré ni aya rẹ̀ máa ń bá gómìnà ṣe, làwọn míì ń sọ wípé ìwà tí sẹ́nitọ̀ Oluremi máa wù ó má kù díẹ̀ káàtó. Ẹ̀wẹ̀ agbẹjọ́rò àgbà Yomi Aliyu San ó mà sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ láàrin gómìnà Ademolaadeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti aya ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà sẹ́nitọ̀ Oluremi Tinubu ní Ilé-Ifẹ̀ ó mà ju ọ̀rọ̀ òfin lásán lọ o. Agbẹjọ́rò Aliyu ó wá ṣàlàyé pé tí a bá bójú wò dáadáa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gómìnà Adeleke àti Raufu Arẹ́gbẹ́ṣọlá tó náà jẹ gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti jọ lẹ̀dí àpòpọ̀ ṣáájú àkókò yìí tí àwọn méjèèjì tí wọ́n sì jọ tàbùkù ààrẹ Bọ́lá Tinubu. Bákan náà nígbà tí Adeleke tó mà gba ipò lọ́wọ́ Gbóyèga Oyètọ́lá tó jẹ́ ìbátan Tinubu, kò sí nǹkan tí Adeleke kò fi Oyètọ́lá kò fi wé tán o. Gbogbo ọba àtàwọn èèyàn tí Oyètọ́lá mọ̀yàn sípò ìní Adeleke yọ lóyè pátápátá o. Adeleke kò fi bò rárá wípé ọ̀tá lòun ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC. Àdúràgbà Olúwatóyìn ló ń kàròyìn sí létí o láti kàn ní Ẹ̀yà Yorùbá World TV. Bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ máa bá wa like, ẹ máa share, ẹ máa comment, ẹ má tún gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa kẹ́ wá bá wa tẹ notification bell láti lè máa máa wo ètò wa lọ́kọ̀ọ́jọ̀kan tó bá ti gorí ìkànnì yìí. Ẹ ṣé pọ̀ tẹ́ ń wò wá o, a kú iṣẹ́ látàárọ̀. Ọlọ́run ọba rèé yóò dé gbìyànjú èmi àti yín ládé o.